Àlọ́ o, àlọ́ mi dá fìrìgbagbò. Ó dá lérí ìjàpá àti àdàbà tí wọ́n jọ dá oko kan náà. Ní ìgbà láéláé, ọ̀rẹ́ ni ìjàpá àti àdàbà í ṣe. Ọ̀rẹ́ wọn yìí wọ̀ gan ni, kòríkòsùn ni wọ́n. Wọ́n jìjọ ń ṣe ohun gbogbo pọ̀ ni. Tí wọ́n bá fẹ́ dáṣọ, irúfẹ́ aṣọ kan náà ni wọ́n ń dá. Àpò kan náà ni wọ́n ń pa owó wọn sí. Irúfẹ́ òwò kan náà ni wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n olúkúlùkù ni ó ní ìyàwó tirẹ̀. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé. Olúkúlùkù sì ń bọ́ ìyàwó àti àwọn ọmọ rẹ̀. Àwọn ọ̀rẹ́ méjì yìí wá jọ dá oko kan. Oko yìí tó ibùsọ̀ méjì ní ìbú, ó sì tó ibùsọ̀ mẹ́ta ní ìró. Oko yìí kàn lọ gbansasa bí omi òkun ni. Wọ́n wá gbin oríṣiríṣi ohun tí ẹnu ń jẹ sínú rẹ̀. Iṣu lọ ṣalalu, gbogbo rẹ̀ ta bọ̀kùà bọ̀kùà. Wọ́n sán ebè kẹ́rẹ́kẹ́rẹ́ bí ẹ̀gbẹ́ ògiri ògbólógbòó ilé. Ẹ̀gẹ́ ta fálafàla, àgbàdo gbọ́mọpọ̀n dọ̀nkù dọ̀nkù. Ewébẹ̀ lọ súa bíi koríko inú pápá. Wọ́n dúdú mìrìnmìrìn bí ewéko etí ipadò. Gbogbo ohun ọ̀gbìn wọn ṣe dáradára. Ìjàpá rèé, olójú kòkòrò kúkú ni. Gbogbo èrò ọkàn rẹ̀ ni pé kí òun lè jẹ ju àdàbà nínú irè oko yìí. Nígbà tí àwọn méjèèjì bá ti ṣíwọ́ iṣẹ́ ní oko tí à ń wí yìí, àdàbà á gba ọ̀nà ilé tirẹ̀ lọ. Òun àti ìyàwó rẹ̀ á máa jẹ àmúwá Ọlọ́run ní ìrètí pé láìpẹ́ èrè oko yìí yóò jáde. Àwọn yóò wá máa jẹ àjẹtó àti àjẹṣẹ́kù. Àwọn yóò sì rí tà nínú rẹ̀ láti fi ra aṣọ sára àti láti gbọ́ bùkátà tí ó bá kàn wọ́n. Ṣùgbọ́n èrò ọkàn àdàbà yàtọ̀ sí ti ìjàpá pátápátá. Ní alaalẹ́, ní òròòru ni ìjàpá máa ń yọ wá sí oko yìí. Òun àti ìyàwó rẹ̀ wọ́n á sì wá iṣu tẹ́rùn. Wọ́n á ya àgbàdo kọ̀ọ̀kan tí ó bá ti gbó. Wọ́n á gé ewébẹ̀. Wọ́n á rẹ ata. Nígbà tí wọ́n bá délé, wọ́n á jẹ, wọ́n á tà, wọ́n á kó owó tí ó kù sí àpò tiwọn. Nígbà tí ó bá di ọjọ́ kejì, ìjàpá ni yóò kọ́ figbe ta pé àwọn olè ti wá jí àwọn ní irè oko. A ní, àwọn olè ti dé yìí. Ẹ wá wo àgbàdo wa bí wọ́n ti yá. Ẹ wá wo iṣu wa bí wọ́n ti wà á tán. Ẹ wo ewébẹ̀ wa. Ọlọ́run ni yóò bá wa mú àwọn olè wọ̀nyí o. Àwọn alápá má ṣiṣẹ́ òkú ọ̀lẹ. Àwọn tí ń fọ̀sán sùn tí wọ́n wá ń fòru kórè iṣẹ́ oníṣẹ́. Ọlọ́run ni yóò tú àṣírí wọn ní ijọ́ kan. Ọjọ́ gbogbo ni tó lè, ọjọ́ kan ni tó lóhun. Àbẹ́ẹ̀rí nǹkan. Àdàbà kò kúkú fura sí ọ̀rẹ́ rẹ̀. Ó ti gbà pé kò lè wá ṣe irú iṣẹ́ ibi bẹ́ẹ̀. Àbí kí ni ènìyàn ṣe lè fi òru wá máa jí nǹkan ara rẹ̀? Ṣèbí àwọn méjèèjì náà ló ní.
àpò kan náà ni wọ́n sì ń powó sí. tí owó bá ń tẹ́ ẹnìkan àwọn á tọwọ́ bọ̀ àpò àwọn á sì mú owó ná. dájúdájú àwọn olè ló ń ṣiṣẹ́ yìí kò lè jẹ́ ìjàpá. àdàbà ṣàpinnu àti rídìí ẹni tí ń jí wọn ní irè oko. ó lọ bá ọlọ́dẹ kan tí ń gbé nítòsí ilé rẹ̀. ó sì bẹ̀ ẹ́ pé kí ó wá bá òun dẹ pàkúté sí gbogbo ọ̀nà tí ó wọnú oko wọn ní alẹ́ kí ó sì wá ká pàkúté rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ kejì. ó mọ̀ dájúdájú pé olè kò lè wá sí oko wọn ní ọ̀sán nígbà tí àwọn bá sì wà níbẹ̀. òru ni olè ń wá nítorí alaalẹ́ ni wọ́n ń kúrò lóko. ọlọ́dẹ gbà láti ṣe iṣẹ́ yìí bí iṣẹ́. ó sì kó àwọn pàkúté rẹ̀ ó dẹ wọ́n sí ojú ọ̀nà gbogbo tí ènìyàn lè bá wọnú oko yìí ó sì lọ sílé rẹ̀. ìjàpá kò mọ̀ nípa ètò tí àdàbà ṣe yìí nítorí kò sí ní ìlú nígbà náà. ó ti sọ fún àdàbà pé òun fẹ́ lọ ẹ̀yìn odi àti pé yóò tó ọjọ́ mẹ́ta kan kí òun tó padà dé. àṣé kò kúrò nílé. ọgbọ́n kí ó máa jẹun tọ̀sán tòru láì ṣiṣẹ́ ló ń ta. ṣé ọ̀lẹ afàjò ni tẹ́lẹ̀? àdàbà nìkan ló ń ṣiṣẹ́ àṣelàágùn nínú oko. nígbà tí ó di òru ìjàpá múra. ó gbé agbọ̀n kan ó ṣíwájú. ìyàwó rẹ̀ náà gbé pàkátà ó tẹ̀lé e. ó di rẹ́irẹ́irẹ́irẹ́irẹ́ lọ́nà oko láì mọ̀ pé pàkúté ń bẹ lọ́nà. ìyàwó rẹ̀ gbà á ní ìmọ̀ràn pé kí àwọn bá ọ̀nà tóóró kan tí ó wà ní ẹ̀yìnkùlé ilé wọn já sí oko nítorí ọ̀nà yìí yá púpọ̀ láti oko sí ilé ìjàpá. ṣùgbọ́n ọ̀nà yìí kún. roro tí ó máa ń mú aṣọ èèyàn tutù sì pọ̀ lórí ewé. àwọn koríko ojú ọ̀nà náà a máa na olúwa rẹ̀ ní pàṣán bí ó ti ń rìn lọ. ìjàpá kò fẹ́ rin irúfẹ́ ọ̀nà báyìí pàápàá tí ó bá ru ẹrù lórí. síbẹ̀ ó gbà sí ìyàwó rẹ̀ lẹ́nu pé kí àwọn rin ọ̀nà àbújá yìí dé oko. ṣùgbọ́n ó fi dandan lé e pé tí àwọn bá ń padà bọ̀ àwọn yóò gba ọ̀nà tí ń dán nítorí ẹrù orí àwọn o. ìyàwó rẹ̀ faramọ́ àdéhùn yìí. gbígbà tí wọ́n gba ọ̀nà ẹsẹ̀ kò gbèjì yìí ni kò jẹ́ kí ìjàpá tẹsẹ̀ bọ́ pòòlò nígbà tí wọ́n ń lọ nítorí ọlọ́dẹ kò dẹ pàkúté sí ọ̀nà lẹ́búlẹ́bú yìí. ó rò pé ẹsẹ̀ kì í gba ibẹ̀ ni. ìjàpá dé oko ó wa iṣu ó ká ilá ó fẹ́ ẹ̀fọ́ ó rẹ ata ó já erèé ó wú ẹ̀gẹ́ ó sì ya àgbàdo tẹ́rùn ó di ẹrù ó gbèrú. ìyàwó rẹ̀ náà ru oúnjẹ ní àrùṣẹ́rùn. wọ́n kọrí sí ọ̀nà ilé. ìjàpá síwájú ìyàwó rẹ̀ tẹ̀lé. wọ́n kò rìn ju ebè mẹ́wàá sí ààlà oko. àfi gbàgà àfi wírírírírírí wọ̀. ìjàpá tẹsẹ̀ bọ pàkúté. ẹrù iṣu ẹ̀gẹ́ àti àgbàdo tó rù gbogbo ẹ̀rọ lé e lórí. títẹ́ ni ìjàpá tẹ́ mọ́lẹ̀ pẹlẹbẹ lórí bí ẹran oníyọ̀. ká wí ká fọ̀
ìjàpá dèrò ọ̀run alákejì. ìyàwó rẹ̀ ti ṣíyán kò dúró gbọbẹ̀, ó ti sá wálé. nígbà tí ọlọ́dẹ dé ibi pàkúté rẹ̀, òkú ìjàpá ló bá pẹlẹbẹ lábẹ́ iṣu tí ó jí ní oko alásowọ́pọ̀ tí òun àti àdàbà jọ dá. báyìí ni ìjàpá ṣe fi ìwọra, ìmọ̀tara ẹni nìkan àti àìṣòótọ́ pa ara rẹ̀. gbogbo èrè oko tó kù àti owó tí wọ́n ti ní lápò tẹ́lẹ̀, gbogbo rẹ̀ di ti àdàbà tí ó ti fi òtítọ́ inú ṣiṣẹ́ àṣekára. ìtàn yìí kọ́ wa pé kí a yé dalẹ̀. àwọn àgbàlagbà ní èké ní ń pará, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní ń pàyé kan tó ṣebi. nítorí náà òtítọ́ inú ló dára, ilẹ̀ dídà kò yẹ ọmọlúàbí. ìdí àlọ́ mi rèé gbangbalaka, ìdí àlọ́ mi rèé gbangbalaka. bí n bá purọ́ kí agogo ẹnu mi ó má rò ó, àmọ́ bí n bá purọ́ kí agogo ẹnu mi ó ró lẹ́ẹ̀mẹ́ta. ó yá o. ọpẹ́ pàtàkì lọ́wọ́ olùkọ̀tàn alàgbà Adébóyè Babalọ́lá.